kí ni mo ṣe èmi mọ́ ọlọ́run Hezekiah ọlọ́run Hezekiah kẹsẹ̀kẹsẹ̀ kí ló ṣe fún mi èmi táyé mi ní tọ́lọ́ kí ló yẹ kó ṣe. ó ní ẹ fi ayọ̀ sí Olúwa ẹni tó bá ń banújẹ́ ò kì í sin Ọlọ́run tó wà ń bẹ̀ yẹn ibi tó wà yẹn nọ́mbà 1 yẹn wàá tún ṣe tó bá dúró lójú kan ó kù sí ẹ lọ́wọ́ nìyẹn jákù ń bẹ̀ sọ fún èèyàn mẹ́rin Ọlọ́run bàbá. èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá jíde èmi máa rí iṣẹ́ kí lọ́lọ́run Hezekiah yìí ṣe Ọlọ́run Hezekiah lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yára. ló ń ṣe yanu èmi táyé mi ní ìtọ́lọ́run ó yẹ jó Jó fún bàbá. ó yẹ